káàbọ̀ sí abala fọ́nfà àti gbogbo ẹ̀yin olólùfẹ́ yín ọmọ níbikíbi tí ẹ bá ti wò mí yálà lórí ìtàkùn ayélujára ní ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èmi ọmọ yín náà ni awẹ́lẹ́wà yín òrèǹtẹ̀ yín àjọ̀gbọ́n nínú àwọn onítàn Bọ́láńlé onísítórì. Lórí ètò yìí tuntun ni mo mú wá fún yín o. Tí a bá rí ní ilẹ̀ Yorùbá obìnrin kò kí ń jọba. Tí ọba bá wàjà obìnrin lè jẹ adélé. Obìnrin tí ó bá dẹ̀ jẹ adélé ó lè máa pàṣẹ bí ọba ṣe ń pàṣẹ ní ìlú. Ó lè jókòó sí orí ìtẹ́ ọba. Ó lè darí ìlú àti gbogbo àwọn ìgbìmọ̀ tí àwọn olóyìnbó mọ̀ sí council ọba. Ó dẹ̀ lè máa ṣe bí ètò ìlú máa ṣe máa lọ títí tí wọ́n máa fi mú ọba mìíràn. Àwọn oríṣiríṣi adélé tí a wá ní ní ilẹ̀ Yorùbá ni mo fẹ́ sọ fún yín lénìí. Oríṣiríṣi adélé ni a ní, wọ́n pọ̀ jaburata. Ṣùgbọ́n àwọn adélé kan wà tí wọ́n gbajúgbajà gan torí a máa ń rí wọn káàkiri lórí ẹ̀rọ ayélujára. Ìkan láàrin wọn ni Moyìolúwa Fálọ́wọ̀. Òun ni adélé Ìbulẹ̀ Ṣọ̀rọ̀ ní ìpínlẹ̀ Oǹdó ni a máa ti rí Moyìolúwa Fálọ́wọ̀. Wọ́n dẹ̀ ń pàṣẹ bíi ọba, wọ́n ń ṣe ìgbìmọ̀ ọba àti ètò ìlú. Adélé kejì tí a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ní orí ètò yìí ni Táíwò Oyèbọ́lá tí wọ́n jẹ́ adélé ní ìlú Ààyè Kingdom ní Ìfẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Oǹdó. Wọ́n ti jẹ adélé láti 2017. Ẹlẹ́kẹta tí a máa sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí, adélé yìí gbajúgbajà gan ní orí ẹ̀rọ ayélujára tí orúkọ ẹ̀ ń jẹ́ Tinúadé Babalọ́lá. Òun ni Olúborápá of Ìbòràpá Kingdom ní Àkókò Kingdom ní ìpínlẹ̀ Oǹdó ni adélé tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Oríṣẹ́ wá rí wípé oríṣiríṣi adélé ni ó wà ní ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ pọ̀ jaburata. Òótọ́ ni adélé kì í jẹ ọba, wọ́n á ní obìnrin kì í jẹ ọba ṣùgbọ́n obìnrin jẹ adélé. Wọ́n dẹ̀ ṣe kí ni? Wọ́n ní àṣẹ láti pàṣẹ, láti darí ìlú, láti darí àwọn ìgbìmọ̀pọ̀ ọba àti bẹ́ẹ̀ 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 lọ. Ohun tí àwọn ọba ń ṣe náà ni àwọn adélé ń ṣe. Àwọn ni wọ́n máa wà ní orí ìtẹ́ títí tí wọ́n máa fi rí ọba tí ó máa bẹ̀rẹ̀ sí máa darí ìlú àti tó máa jọba ní ìlú náà ní orí. Kò wá ní jù báyìí lọ ní orí ètò tèmi. Orúkọ tèmi ò yí padà. Èmi ni ọmọ yín Bọ́láńlé onísítórì. Ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó, ọ̀jọ̀gbọ́n nínú àwọn onítàn. Wọ́n á fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ yín mọ̀mọ́ ní pé ó dàbọ̀. Ẹ bá wa ká.